Successb don't come again. Every time the boss a bring. Successb we know what it is all. Hey, Baba Landlord, me I don't tell you. Say this your house. Me will play better sporty bet. Please. Baba, I like how conspirator is playing with you. For the old for this old house. Echo Joko. Mbolo Singa. Oniki wagbo wo lowo yin ki lo ra food fun Islamiat. Islamia. Kerede. Ngba de lati bi mo ni isin agboride. Eni ko sa ya ngbe nu so mu mo. Abi, a si ni pe ka sin kweto. Ta yin ba ti eri nkan mo na. O to emi ele o te fi ra ba Islamia ra kankan mo. Ko e mu so. Ah ah. Eyo wo mo paake paake paake. A lati bi osu mefa. Ewo ni ke ma ti ebi nkan to ya. Ke o ti ekin kankan shock kankan iro ni. Siam. Siam. Baba Landlord, you don't know say all these breast things. Now for picking. Now your picking get them. Now what in your picking reality be that? Don't they compete with your picking? Baba Jojo, if you Jojo, no jury man baby, no jury buruku ama. So for that I pay. Ama mula ya ya wo re ni ama. Ah, afa sasasi. No. Eja for long kun. Ala mo baju ba ni o. Salamu alaikum. Afa, aduwa yi to ti gbapo ni takube lo mo yin lowo. E ba wa da soro yi o pe nu bure tenant mi yo ni ninu baba ati omo ta lo loyan. Lo laye o. Astaghfirullah alazim. Astaghfirullah alazim. Ah, oro yi ko e ka mo da si. Amo agbo kin wa lori oja kuri omo tutun wo. Awon wa lagba ti o tole. So oja ko ju wa lo ni. Ta lo ju lo ni wa. E to ba ti ja afa gbogbo yan loju lo. Ah. Agberaga ni. Se ni mi ni gbogbo aye. Ta ba ni paro omo lo loyan. Talk what? Talk as in a picky get. Na picky wo shiwo. Amo. Awa baba ya loni. Awa baba ya loni. Sero mo. Eh, ti ribi ti baba ya ti. Ya ti pari ya fun oko ati omo lolu. Yo ni omo mi mo kan o, temi na mo kan o. Omo lolu yan. E je mo mo yan dada o. Se wa ri. Emi na mo mo yan o. Iba ni. Ah! Mo mu yan la yan yan. Emi na pe ni afa Successb, omo labi. Mo ma fo mo fo yin. Ti ba iru ore yawo yin ti ba tenu o. Ani ti ba tenu omo mo le mi lo ni afi su. So to why they admire to suck? Now you dey admire what? So bebe.